ìyàwó lè máa ń kú. Ẹ dánṣẹ́ tán fi ń mú olè yìí wò. Olè yẹn máa gbálẹ̀ títí tí ẹ fi débẹ̀ ní ọjọ́ kejì ni. Kí lẹ́la mi wá? Ẹ lọ́ mi wá ìgbálẹ̀. Ìgbálẹ̀ tuntun ni o. Ẹ rí pé mo gé orí ẹ̀ sí ni, mo gé bí ìjábẹ̀. Ẹ ti rí ìgbálẹ̀ yìí. Èmi wá ń tú kiní ìdí ẹ̀ kúrò ni o. Mo tú rọ́bà tán fi dè é, mo tú kúrò. Ẹ ti ṣe bẹ́ẹ̀. Ẹ wá lọ wá epo òló. Epo òló yẹn lẹ̀ ń wò yìí. Kékeré báyìí ló máa ń rí. Ẹ rí bó ṣe rí kékeré báyìí ní epo òló. Òun ló kéré jù nínú àwọn epo. Ẹ fi sínú ẹfẹ́ òwú. Ẹfẹ́ òwú ni kí ẹ fi sínú ẹ̀. Ẹ ti fi sí. Ẹ wá dì báyìí. Ẹ di epo òló yẹn dáadáa. Ẹ di dáadáa. Ẹ wá dì lówú dúdú àti funfun. Ẹ dì lówú dúdú àti funfun. Ẹ ti ṣe bẹ́ẹ̀. Ẹ wá fi sáàárín ìgbálẹ̀ yẹn. Ẹ wá ṣe bọ́n ṣe ń ṣe ìgbálẹ̀ padà. Ẹ ṣẹ̀ wá dì ìgbálẹ̀ yẹn lówú dúdú àti funfun ní ìdí nìkan ni o. Tí kiní yóò lè fi jábọ́. Ìdí nìkan lẹ ti máa dì ní òwú dúdú àti funfun o. Ìdí nìkan lẹ ti máa dì ní òwú dúdú àti funfun. Ẹ ti dì bẹ́ẹ̀. A dára fún wa. Ẹ lọ fi kọ́ sí ẹnu ọ̀nà àbáwọlé ibi tẹ́ ń gbé, àbí ẹnu ọ̀nà àbáwọlé ṣọ́ọ̀bù yín, ẹnu ọ̀nà àbáwọlé ilé ìtajà yín. Mo fọlọ́run búra lórí ẹ̀kọ́ yìí dáfẹ́ tí wọ́n fi ṣe tí ó pèsè sílẹ̀. Wọ́n á gbálẹ̀ díjọ́ kejì ni. Wọ́n á gbálẹ̀ ó dìgbà tẹ́ bá dé. Ẹ̀rọ ẹ̀rí lè yí o. Ẹ gba ìgbálẹ̀ lọ́wọ́ wọn, ẹ fi wó orí wọn, ẹ fi nà wọ́n lórí. Ẹ rí pé iye wọn máa sọ. Kò jù báyẹn lọ. Ẹ wo ẹ̀yin fáǹsì mi, wọ́n mi share lógún ẹ fa àwọn alábòsí sílẹ̀.